Ebi ọba ya kú ebi ọba ya ọrùn.
bi aba pa pa iku bi ani bi ololorun oba iku ti se to wu nanu aje baba pe didi iku pe ni a pe iku a pe ni din pe ni ati wa si bo yoku muhammad ti jonzella sallallahu alaihi wasallam Benny Tinugi, Akado, Benny Tinu Rote,
Erubozo di baya di oma bi bodie Adewu bi lori Oba di bi gbogbo ojo aye la dewu Okuzo aku yi Ama ma gbe o Ina bale oba lori o pin wa ju oba lukan Ibe ni ka so te Ibe ni ka so ta Ama bi e ya ba jale yan mu atanda oko omo ajisa bi to nzo bi bori Lawyer Laro,
gbogbo aju aye ma fun mi legun temi baba lo la ro loko bi agogo ni ma jara lo me ko ta ki bi jara re wo pe ju elejo ro bo le kun lagbondoko lagbejo ro bo lo male daju olorun oro ka ki ja laya oko mi olomo je gbe je wa na ama ibrahim la ro omo musa onore gula ro omo musa ari ku da ku omo musa alabi omo agogo lori na aluje ya din egbe doja oba Ikulogun amalogun kuku